Praise the Lord. My name is Mary Godwin O for me. I come from Ekola Odisin here. I'm here again to glorify God and thank God for His goodness in my life. Immediately after anniversary, I was very, very strong. But God gave me the courage because I don't so much believe in. Maybe I said my body is somehow, so I will be in the house. So I'm just trying to be coming. And God hear me. But there's something I want to say to our hearing. When I noticed, my heart was telling me, you know, sometimes when the body half changing and you are feeling some pains, then you remember when the good health is there, then you see what God is doing in our life. That is what was ringing in my. So I just thank God that He has given me healing today. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ ọlọ́run fún ìtura ṣe náà wọn pé olúwa fún ọ ní àlàáfíà pípé lẹ́yìn àjọ̀dún ó dàbẹ́ ni pé ara wọn ṣe bákan àìsàn dé ṣùgbọ́n ọlọ́run fún ọ lálàáfíà nípa ìgbàgbọ́ àti nílò omi iye. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Sarah Okewole láti Olúwaga Inside. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àánú ẹ̀ nílé ayé mi. Mo dúpẹ́ fún gbogbo tí ọlọ́run gbà láyè láti tún mi ṣe láti jẹ́ kí n jẹ́ bóun ṣe fẹ́. Ẹ̀rí àkọ́kọ́ mi ni pé Ọlọ́run gba àwọn nǹkan kan láyè nílé ayé mi lákòókò yìí. Bẹ́ẹ̀ mo dúpẹ́ pé Ọlọ́run fi ń dán mi wò bóyá máa dúró àbí máa sá lọ. Mo dúpẹ́ pé nítorí pé Ọlọ́run jẹ́rìí wà láyè ẹ̀. Ó jẹ́rìí wà láyè lọ́nà gbogbo ọ̀nà. Ó ń tọ́jú mi kò sí ẹ̀ jẹ́ kí n mà lá rárá torí pé kò fẹ́ kẹ́nì kankan gbògo lórí ayé mi. Praise the Lord. Èkejì ni pé ẹsẹ̀ ọ̀tún ìmí ò sẹ́ báyìí kankan sán bí mi ò dẹ̀ wá rí dádì. Because ta ba ni igbagbọ pẹlu pe gbogbo mi station se n lo nbi bayi bi ọlọrun se n da wale ko need ka ma da dadi laamu. Mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. So ohun tí ọlọ́run ṣe ni pé ẹsẹ̀ yìí eré ni mo pè é. Ó kàn di àárọ̀ ọjọ́ kan bó ṣe di pé kàn bẹ̀rẹ̀ sí ta mi yẹrẹ kí n tó mọ̀. Ó wá pọ́n gan mo mọ̀ pọ́ fà ni. Kí tó tún mọ̀ ó di pé ó bẹ̀rẹ̀ sí ń jẹ wọnú oúnjẹ wọnú. Ó wá ń rùn tó jẹ́ pé ẹ̀ mọ̀ pé ó ti ń jẹrà. But I bless the name of the Lord. Mo kàn fi prayer water mo fi ṣe but in just Sunday to my amazement God perfected the ogbe. Òun náà ni yóò ti gbẹ pátápátápátá. Praise the Lord. Amen. I'm always asking God that God gave her courage in all her challenges. That God used the challenges to purge her. God gave her grace to be steadfast. And also appreciated God that God removed evil arrow sent to her on one of particular leg. That God healed the wound perfectly. Praise the Lord. Orúkọ mi ni Yafin Oyedele láti Agege. Èmi gbé Ọlọ́run orí òkè ga púpọ̀ púpọ̀ nítorí pé àánú àti àbò rẹ̀ ó dájú lórí èmi àti ìdílé mi ní ìgbà gbogbo. Ní pàtàkì jùlọ kò jẹ́ kí àṣírí sátánì kó bò ní ìgbà kankan. Kí nǹkan kan yẹn tó ṣẹlẹ̀ àìdá kí Ọlọ́run kó fihàn mi kàbí kó ránṣẹ́ sí mi àṣírí ọ̀tá òbò. Ìkejì ni pé mo rin ìrìn àjò kan ní oṣù tí ó kọjá. Bí ó tiẹ̀ jẹ́ pé mi ò rin irú ìrìn àjò yẹn rí mo rí àánú ìrìn àjò yẹn gbà. Ní gbogbo àánú tí ò wọ́pọ̀ ni mo rí gbà nínú ìrìn àjò yẹn láti ìlú kan sí ìkejì. Mo sì dúpẹ́ pé mo lọ láyọ̀ mo bọ̀ láyọ̀ ilé àti ohun gbogbo tí mo fi sílẹ̀ mo bá wọn dáradára. Ẹni tí mi ò dágbé ìrìn àjò yẹn fún kò mọ ibi tí mo lọ. Ẹ bá mi sọ pé Jésù mà ṣe o. Amen. Àmọ́ Mr. Appreciating God for God's favor, protection, all ramification. He appreciated God also that he embarked on a particular journey and God gave her a journey mercy. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi Elijah Ajide láti Somolú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí mo rí gbà àti ọdún tó kọjá wọn ti ta mí lọ́fà. A ya fọ́tò tá a yà tí n bá sọ iye owó ẹ̀rú báyìí. Àwọn ọmọ mi ní mi ò gbọ́dọ̀ kú. Even gan ọ̀tá mi ń pọ̀ ẹ̀jẹ̀. Bàbá wa mo wá bá wọn. Wọ́n sọ pé kí n gbọ́rọ̀ wọn ni màá gbọ́rọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí òkè yìí. Ọlọ́run fi àánú gbà mí kì í ṣe pé mo mà dúà gbà. Ẹni tí ò tẹ̀ ṣe dé kọ́tà tèmi yẹn ó kú. Gbà tí mo ń pọ̀ ẹ̀jẹ̀ yẹn mi ò jẹ́ káwọn fámílì mi mà. Torí mo mọ̀ pé tí wọ́n bá ti mọ̀ tó bá ti di pọ̀ táwọn bá ti ń ké ó parí nìyẹn. Mo wá bá àwọn bàbá wa bí ìmí gan mi sọ fún wọn. Wọ́n ní ọ̀fà ni but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Omi aláyọ̀ tí mo lò gbàtà yẹ straight wọ́n ní kò sí nkankan but omi aláyọ̀ tí mo lò mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọfà yẹn jáde ó jẹ́ bó ṣe rí. Ẹ bá mi kọ pé Jésù ò ṣe lẹ́ẹ̀mẹ́ta. Jésù ò ṣe. Jésù ò ṣe. Amen.
Our dad is appreciating God that since last year he received a particular arrow that brought sickness to his life, and the sickness even demonstrated to the extent that he started to vomit blood. But to God be the glory, oftentimes he come to Baba, Baba will tell him, be obedient. Be obedient, it's an arrow, but God is going to perfect it. And our dad is appreciating God that with the use of the prayer water, God has perfected his healing. Yours shall be possible. Ẹ bá mi kí hallelujah. Èmi ni Mrs. Aru Ọláwùyí láti Ìpájà. Mo yin Olúwa lógo nítorí pé mo rí ànúgbà lọ́pọ̀lọpọ̀. Ó rẹ̀ mí láti bí oṣù bíi mélòó kan. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi kan tó ń wá síbi ibẹ̀ tó jẹ́ mẹ́mbà bí ó wá sọ fún mi pé àwọn mọ̀mọ́ ṣe prógíráàmù kan níjọ àlàmísí àlàmísí. Àmọ́ ní ti bá lè wá tó ti máa ti rìn díẹ̀ nígbà tí mo fẹ́ gbádùn àìnínú àìsàn yẹn. Àwa ti rẹ̀ mí gan. A ti rẹ̀ mí tí mo bá yìn láti Akinyẹlé dé Ìpájà gan. Máa jókòó bíi ẹ̀mẹrin. Mo ti máa lè débẹ̀. Ọ́sà rọ̀ mí sá. Mo sá tẹ̀lé. Níjọ́ tá a wá yẹn ni wàá ra omi aláyọ̀ yẹn fún mi. Mo sá rí pé Ọlọ́run ṣe ìyanu. Mo fi omi yẹn wẹ̀. Láàrin yẹn náà ó tún rí ọmọ mi kan kò lè lọ ibi iṣẹ́. Mo tún fi omi aláyọ̀ yẹn náà fún ó fi wẹ̀ ó mú. Ọlọ́run wá gba gbogbo ògo nínú ayé mi. Nígbà mo ti ń wá sí bíbà yìí, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu omi ara àtẹ̀jẹ́ mi. Ó gba ìwòsàn. Mo yin Olúwa lógo. Ó tó bí oṣù bíi mẹ́ta nísìn. Ẹ pàtó tó da fún Jésù. Amen. Our mom is appreciating God that for 3 months she was sick, but one of a friend invited her here, and after the invitation, she took the prayer water, and since then, the sickness disappeared, both in her life and the life of the children. Praise the Lord. Praise the living Jesus. O come in, Oluwa to sin bensin lati oke sagun. Mo dupe fun Olorun lati gba ti mo ti dori oke. Oluwa wa pelu mi, o si n ya mi lenu ni ona kona. Akọkọ nbẹ lẹyin igba ta se gbeyawo tan mi o ni gbẹkẹle lọdọ ni ibi kankan ṣugbọn mo ni gbẹkẹle lọdọ Ọlọrun o si wa pẹlu mi titi disin ko jẹ koju ti mi ko jẹ ki oju ti ijọ ipapa ni ọsẹ to lọ Ọlọrun fi ọdun kan kun ọdun mi. Praise the Lord. Amen. Our brother is appreciating God after his marriage. He expected nothing from nowhere, but God has been faithful to him, and also appreciated God that God added years to his year. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun. Oruko mi ni Mrs. Bello lati Ikola. Mo dupe lowo Olorun ori oke yi. Olorun olotito. Mo dupe fun iyanu to se ni aye mi tori pe o yi igbe aye mi pada. Eni ta ro pe ko le pago. O se ti sopole. Mo dupe fun iyanu Olorun. Mo de ri pe fun igbe aye mi mi. Mo dupe lori ile mi ni gbogbo ona. Ti ma nipa ka ore mi ori Olorun po ninu aye mi. Mo dupe lori mo ti dúpẹ́ ngbà kan lórí àbúrò mi kan tí a rí bí ọdún mẹ́fà tó lọ́run tó mú wálé láì ṣe kó ṣàárẹ̀ láì ṣe kọ́ Ọlọ́run àwòránṣọ́ sí tí wọ́n ní kò sí nǹkan tó ṣe omi aláyọ̀dẹ̀ ṣiṣẹ́ ìyá agbára inú ayé ẹ̀ mo gbé Ọlọ́run ga ní ọdún tó kọjá Ọlọ́run ṣàánú fún mi mo ṣègbéyàwó fọ́mọ mo dẹ̀ dúpẹ́ pé ní ọdún yìí mo gbìyànjú Ọlọ́run lógo pé ọmọ náà ó bí wọn láyà tàlàáfíà. Praise the Lord. Amen. Ṣóyá ayé rẹ padà yóò sì ṣe láṣẹ pé our mom is appreciating God that God, you appreciate God that God of this mountain transformed her life, and God added years to her year, and in the life of a sibling, that God perfected the healing of the sibling. Last year, there was a celebration of marriage ceremony of one of her daughter, and this year, the daughter delivered a child. Loruko Jesu Alaboya, you be where you. Praise the Lord. Oruko mi ni Olabisi Wahab, lati oke sagun. Mo dupe lowo Olorun ori oke yi ninu aye mi ninu idile mi papa lori omo mi ni ojo Sunday o jade lo oni bo won wo omo ruwa bi won se nlo nibi ori oke yen bi moto kan se ya lati ona ti e to wa ba won niyan oni won wa bere si ni ro pe kilo ma sele kilo ma sele oni si ya lenu Olorun ohun omo bi moto yen kan se gba igbe won koja pe gbogbo awon to wa nbe o ya won lenu gan. Mo dupe lowo Olorun nitori won rogun accident won roku won wa le mi rogun hospital e ba mi yan Olorun logo Jesu o se o. Amen. Our mom is appreciating God that God averted a terrible accident over one of the children. Loruko Jesu omo oni ku o. Praise the Lord. Emi ni iya afin egbin ade mo wa latori ile agege. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé orí ọlọ́kun òjọ̀ kan tọ́lọ́run ṣe lórí ayé mi lórí ìdílé mi. Lánàá mò ń tibi iṣẹ́ bọ̀ bójú yẹn ṣe ń rọ̀ bó ṣe ń rọ̀ ibi tá a ti máa ń gbà náà níwájú mọ́ṣáláṣí yẹn. Bí mo ṣe gbé ẹsẹ̀ lé kinní yẹn báyìí a fi hẹ́ a fi wì nínú kọ́tà yẹn. In fact, mi tí mo sá ń sọ ni pé Jésù ò ṣe ló sá ń jáde lẹ́nu mi bẹ́ẹ̀. Bí gbogbo incident yẹn Jésù ò ṣe. Mo yin Ọlọ́run lógo tó pé Ọlọ́run ò jẹ́ kí n ti ibi iṣẹ́ dèrò hospital kò sì jẹ́ n ti ibi iṣẹ́ dòkú. Mo wá gbé Ọlọ́run ga oṣù yìí gan ni oṣù èmi àti ọkọ mi.
osu t'olorun mu wa wa sinu aye gbogbo are kereke satani p'olorun de nso dofo ko nje ndoku ko si je ndofo ko jo ko doku jo ko dofo ko je kin ri ko si fi mi se wahala ti damu fun ijo end time e ba mi yin olorun logo. Amen. Our mom is appreciating God that yesterday God did not allow a devil to have claimed her life to the flood. You also appreciate God that this month served the month of the birthday for herself and for the husband. Samuel Muwalati Solo, Jakonde State. Mwaleni ajodu mwasmi by mupe mushing babu amori to see the alone. Ara mi woken today by batim lokara meaning fuye and you alogo. Amen. Our brother is appreciating God for what God did in his life. That after the anniversary, he came here. He came with a heavy load and heavy body. But to God be the glory, in the service, God liberated him and he set him free. Praise the Lord. My name is Princess Remy Adewusi Afram. I give from Lekki. I give God all the glory and adoration because he is good to me. About 2 years ago, I came from Ibadan with sickness, and my children said I'm not going back. And ever since then, I've been here. I thank God because he did not let anybody took my place concerning my children. My last baby got married last month. When I was telling God that I don't have money, where would I go? He kept on settling me, reassuring me that he is there for me, that he will never put me to shame. I give God of this assembly all the glory that he did not put me to shame. And after the wedding last week, I turned 61, my birthday. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlù ọ̀ṣẹ́ náà pé àìsàn là ń gbé láti ìlú Ìbàdàn ṣùgbọ́n lọ́rùn orókè wà wọ́n sàn. Ohun kejì ni pé ọlọ́run ò jẹ́ kí ọ̀tá ó lé àwọn kúrò níbi ìjókòó ayọ̀ wọn kẹ́rọ ẹ lórí kó gbà ṣe àwọn ṣe lórí àwọn ọmọ àwọn pọ́ọ̀mù àwọn tó gbẹ̀yìn ó ṣe ìgbéyàwó pé ojú àwọn ó ṣojú àwọn kò ṣojú àwọn nínú àìsàn àti tó ga bí rẹ̀ olúwa tún fọdún kan ọdún ayé wọn lórúkọ Jésù olúwa yóò dá wa sí. Praise the Lord. My name is Tolulope. I come from Abetone State. For quite a long time, something has been disturbing me. It has to do with my memory. I know God has a great plan for me, but I believe strongly in God's plan for my life. For over some decades past, I find it difficult to concentrate. I've prayed, I've fasted, and done everything. But while I was worshiping God here, God laid his hand, his healing touch upon me. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlù aṣọ náà wọn pé nígbà táwọn ń ṣe iṣẹ́ ìsìn ìsìn olúwa lówùúrọ̀ yìí olúwa fọ́ tó ayé wọn pé bí àwọn ọdún díẹ̀ sẹ́yìn ó di pé àwọn ò lè rántí nǹkan mọ́ àwọn gbàdúrà wọn ṣe gbogbo ṣùgbọ́n lówùúrọ̀ yìí olúwa fọ́ tó àwọn yóò sì ṣàṣepé nínú ayé wọn. Praise the Lord. My name is Gbemisola Abimbola. I thank God for the salvation from Ipaja. I thank God for the salvation of my soul. Since I've been coming to this assembly, my life has never remained the same. And I want to thank God concerning my heart, that anytime I lay my head on the table to sleep, I always feel something like there's a heavy load on my chest. But I thank God when I went out yesterday that such thing has stopped. I give God all the glory. Praise the Lord. Amen. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlù àṣẹ pé olúwa yá àwọn padà nínú ìjọ yìí àti wípé àwọn rí pé ní gbogbo ìgbà ẹrù wúwo kan bẹ nínú ọkàn àwọn ṣùgbọ́n ní àná olúwa mú ẹrù wúwo yìí kúrò ẹrù wúwo ayé rẹ yóò pòórá lónìí. Praise the living Jesus. My name is Mrs. Amsa. I came from Ikola Odusuye. By the grace of God, I joined this assembly in 2013. And since I joined, a lot of things God have done. Because of time, I will not be able to touch you, but I know that God, who know my heart desire, will touch everyone to encourage you to continue to come here because the Lord is here. Last month when I came here, my heart desire was to have the touch of God.
And truly it happened. That was in the open heaven on Saturday. Then last week again, we had it again, I was here. In fact, what the Lord did for me and my family and the whole assembly is too great, I cannot tell one by one. But I saw divine visitation of God and divine impartation of God in my life. And since then, my evangelism have changed. Everything in my life have changed to the glory of the name of Jesus. Praise the mighty Jesus. Amen. Wọ́n ti pẹ̀lú ọlọ́run pé àwọn orí fọwọ́ tó ọlọ́run nínú ọ̀run tó ṣí tá a ṣe lọ́ṣù tó kọjá tó ṣù yìí wípé ìgbé ayé àwọn àti ìgbé ayé ìjìrọ̀kọ̀ àwọn ó yí padà. Wọ́n sì dúpẹ́ láti ìgbà tó ti dé níjọ yìí fún gbogbo ó sùn wọ́n bọ̀ ó sì yí padà sí rere fún ayé wọn. Praise the Lord. Praise the Lord. My name is Sister Elizabeth Edun from Atan Kekere, Ipaja. The Spirit of God compelled me this morning to come out because I've more or less forgotten what the Lord did for me. Last week, Thursday, I was here. That night, I had a wonderful dream. But when I woke up, my spirit was disorganized. And I felt somehow, I thank God that there's a program this morning, so I came. I sat over there. So all through the prayers I was praying, my spirit was not in place. So I continued praying until when we had to come out here. So we came out here, the daddy was ministering, different ministration. I was praying along until when he said he was going to step out and that Pastor Adigo has to sit on his chair and that God is going to speak through him. So the moment he said that and he moved and the pastor came and sat on the chair, I just felt the power of God came upon me. My body was vibrating like this. So I was praying and praying and praying and all the ministration he gave. And by the time he finished, my spirit was restored. I had lightness in my spirit. I had joy in my spirit. In fact, I wanted to see mommy after the service, but I was so satisfied that I said, God, I thank you that you brought me out of whatever the enemy planned, and I'm giving all the glory, honor, and adoration to his name. Praise the Lord! Amen. Mama dupe l'Olorun pe lọ́sẹ̀ tó kọjá àwọn jí pẹ̀lú àlá rere báwọn ṣe jí tán láìsinmi bá ọkàn àwọn ẹ̀mí àwọn ò lélẹ̀ ohun gbogbo bẹ̀rẹ̀ sí ní dàrúdàpọ̀ nínú ọkàn àwọn àwọn òpin kí ni irú èyí àlá rere ni mo lá ó yẹ kí n rántí wọn rántí mọ́ ṣùgbọ́n ọjọ́ ìjọjọ́ bọ̀ wọ́n wá sínú pàdé lẹ́yìn ọjọ́ pàdé yìí nínú pàdé náà olúwa bá yí wọn pàdé gbogbo àìsinmi ayé wọn olúwa ó pa lẹ́nu mọ́ wọ́n rí ayọ̀ wọ́n ti rò pé àwọn fẹ́ẹ́ rí màmá lẹ́yìn àdúrà ọjọ́ náà ṣùgbọ́n ayọ̀ tí wọ́n rí gbà ó tó wọn débi pé wọ́n lọ lé láyọ̀ àtàláfíà wọ́n sì tún gbà òun náà wọlé lónìí ayọ̀ rẹ ọ̀tá ò ní gbà lọ́wọ́ rẹ. Èmi ni Yẹ́misí Ọláwúni láti Ìbàdàn. Mo sick láti last year. Mo wá sí mo pe sister mi lórí fóònù mo ní mi ò mọ̀. Mo lára mi ò mọ̀ ìyá mi ìmọ̀ gbádùn. Mo ní kán máa fàdúrà ràn mí lọ́wọ́ ní kí n máa bọ ọkọ mi tiẹ̀ ní kí n má wà. Mo bọ bí mo ẹ̀mí yẹn ṣe ní máa lọ mo ṣáà wà. Ìgbà tí mo débí àǹtí ní kí n máa bọ̀ wá sí ibi ibẹ̀ kí n máa wá fún péyà. Màá máa wá ṣùgbọ́n pẹ̀lú agídí mo fi máa ń wá ọjọ́ kan mo rí bàbà ní kí n lọ máa dúpẹ́. Àwọn churchwarden dúró tì mí bẹ́ẹ̀ yẹn mo ṣáà ń dúpẹ́ náà ni Jésù ò ṣe. Ọlọ́run ṣáà wò mí sàn wá ni. Síbẹ̀ agbára Ọlọ́run gbà ni ó wà síbẹ̀. Síbẹ̀ agbára Ọlọ́run gbà ni ó wà síbẹ̀. Mo ṣáà rí ìyanu nínú omi, mo rí ìyanu nínú wàásù, mo rí ìyanu. Bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ṣáà mú mi padà bọ̀ sípò. Wọ́n dẹ̀dẹ̀ òye mi padà tọ́ mi toró ti di wọ́n ran wọ̀n rán. Tó yẹ pé àǹtí mi wọ́n gbé mi lọ sí hospital about 50,000 ni wọ́n ná lé mi lórí. Ìyẹn mi ìyá yẹn kọ́ lé síbẹ̀ Miss Benson. Ṣùgbọ́n Ọlọ́run wá wò mí sàn, ó ṣe àṣepé iṣẹ́ yẹn kẹ́mi mọ́ kó máa tẹ̀síwájú. Ẹ pariwo Jésù ó ṣe lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣágbọ́dọ̀ Ọlọ́run wà síbẹ̀, yóò ṣe tèmi, ẹ dẹ̀ kọ́kọ́ bá mi ṣàmí, yóò ṣe tí náà láṣepé. Àmọ́ mi ṣàbíṣẹ́ nígbà wọ God did in her life that for a year she has been very sick and this sickness has even turned to insanity. But to God be the glory, she was invited to Lagos to come to this church. The husband almost denied her for coming, but she took the courage to come.
even when she comes in agony and pain, but to God be the glory, God healed her perfectly, the insanity gone, her memory restored, and she could share that testimony. You shall share your testimony. Praise the Lord. My name is Aminu Christiana. I don't want to come out before from Egbeda, but that spirit is keeping on telling me go out so that the Lord will perfect all the imperfects in my life. I want to give the glory to the Almighty God for what he has been doing in my life, in my family, especially in my husband's life. I want to bless his name because he's worthy of my praises. If it's not for him, where will I be? I give him all the glory because he has started something new in my life and in my family. And I have the belief, I have the assurance that I will perfect it. Praise the Lord. Amen. What do you want to know? I want to know your common. Pull out the barrel one, two, at home, really. But you shall ship it. Show it to the Lord, Rena. A shock, Bushi. If truly God have done it in your life, I want you to sing along with me. Olutoju mi mo nfo pe fun. Eh, olutoju mi mo nfo pe fun o. Mi o loju ekun, mi o lereke ose o. Layo layo le mi atebi mi wa o. Olutoju mi mo nfo pe fun. Se wo nfo pe fun. Olutoju mi mo nfo pe fun. Lori aye re. Olutoju mi mo nfo pe fun o. Wi pe tutu ekun mi o lereke ose o. Layo layo la wa ati le wa wa o. Olutoju mi mo nfo pe fun. Praise the name of Jesus. Ejeka in Jesu. All these things that happen in the life of our brethren. Awon yi to sele ni re ninu aye awon ara wa wonyi. Who did them? Ta lo se? Uh-huh. Now, that is why when you are coming next Thursday. Eto fi je pe nigba ta ba nbo lojobo tin bo. You shouldn't come alone. E ma se da wa. And what are you going to promise them? Kini ileri te o se fun awon te o mu wa? That is your friends. Ara. Your neighbors. Awon ara jo gbe po. Your relations. Awon ebi wa. You will tell them that they should come over here because Jesus Christ is here. Eh, nikan wa si tori pe Jesus nbe niyin. That they are going to meet with Jesus. Pe Jesus ni gan ni won ba pade. Jesus will do what? We save them. Iye Jesus yo gba won la. We heal them. Yo wo won san. We deliver them. Yo si tu won sile. We give them victory. Yo fun won ni isegun. We give them dominion. Yo fun won ni ijegabal. We give them children. Yo fun won ni omo. We give them husband. Yo fun won ni oko. We give them wives. Yo fun won ni aya. What else? Ati onkin. Peace. Alafia. And joy. Ayo. Broken homes will be mended back. Awon le to ti daru loluwa yo to papo. Above all. The grace of the living Jesus. Oh, your faith, Jesus Christ, Oluwa. That when even when you are 100, to je pe nigba to ma ti pe ogorun odun, you will just look like. Wa da bi omo adota odun. Praise the living Jesus. Eje ka yin Jesus Christ loko. Hallelujah, yo kere. This hallelujah is too small. Praise the name of Jesus. O sun rere laye mi ko dawo duro. Ahanu ni moriba anu ni osun rere laye mi ko dawo duro o se Jesu Kristi so ti se o osun rere laye mi ko dawo duro osun rere o anu ni moriba rere laye mi ko dawo duro O she Jesus Christ. Amen. O rere yen. That good thing. Yo se ninu aye enikokan wa lori. Shall perfect it in the life of every individual. By the time we be going home, it's going to be testimony. Eri agbaya ni ni ogbenu wa kan. Father, in the name of Jesus, we thank you very much this morning. We are grateful unto you for all these things you have done in the life of these people, in our lives, and in the church of the living God. Father, accept our praises today in Jesus' name. Amen. Mighty Father, we are all here because either something is chasing us or we are chasing something. And I pray, Lord, whatever the situation, whatever the condition, whatever the circumstances today, you will give our testimony in Jesus' name. Amen.
Father, we thank you. As we continue with us. Thank you because I know you have answered. In Jesus' name I pray. Praise the living Jesus. Let's be seated. Our wonderful twin sisters want to give us one of their renditions. So happy listening. Hallelujah. We are carried away in air conditioned and prayer conditioned. For the church has lost our holy fire, belongs to hell. Revive us, O Lord, send out your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire, O Lord, we pray. Revive us, O Lord, send out your spirits. Revive us, O Lord, send down your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire, O Lord, we pray. Release thy fire, O Lord, we pray. Baptism fire, we have a flame church. Under Pentecost, revive us, O Lord. Send out your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire. O Lord, we pray. Release us, O Lord. Send out your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire. O Lord, we pray. Revive us, O Lord. Send out your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire. O Lord, send out your spirits, come and rest on us. As of Pentecost, release thy fire. O Lord, we pray. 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 Praise the Lord. Hallelujah. Our hallelujah this morning must be the one that we receive from the Lord. Praise the living Jesus. So let's rise up. Let's rise up now. I think there is a purpose for which you are here today. There is a reason
That's the reason I don't know, but God knows. And he has promised to meet you at your point of need today. Provided you will obey the ministration, you will obey whatever the man of God will tell you, the instructions will be given unto you. Not only that, as you are standing, start telling the Lord now. Tell him. You know, but I don't know. But God Almighty knows. And he say, ask. And it shall be given unto you. Knock. It shall be opened unto you. Seek. You will find. So start knocking now. At the door of his mercy. In Jesus' name we pray. Amen. Let us pray. Our Father in the Lord, we worship your majesty because you are our Father. We thank you because whenever we gather ourselves unto thee, you always meet with us at the point of our needs. Accept our thanks, O Lord, in the name of Jesus. Amen. Lord Jesus, we are here before you right now. Daddy, come and speak to us, O Lord, in Jesus' name. Amen. I pray as you speak, Daddy, confirm your word with signs and wonders in our life in the name of Jesus. Amen. Thank you because we all go home rejoicing in the name of Jesus. Amen. Before we pray, in Jesus' name. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Let's be seated. Eje ki a joko. Today, Loni, we want to pray. A fe gbadura. We will pray as the Spirit leads us. A o gbadura gege bi emi yo se to wa. Because the Lord is mightily present in our midst. Tori pe Olorun wa laarin wa teru teru. There is no doubt about this. Ko si emeji nipa eleyi. During the time of testimony. Ni akoko ti erin lo. When the testimony was going on. Nigba ti erin lo lowo lowo. I marvel concerning the great and mighty things God has done in our life, in our midst, in our family, in every facet of our life. Enu ya mi pelu nla eleti Olorun se ninu aye eni kokan wa, ninu ebi wa ati ninu idile wa. There is no doubt that God is in our midst. Eleyi ko siye meji nbe wi pe Olorun wa laarin wa. And he loves us so much. O si fe ran wa lopolopo. Not only that. Eyi ni koko. He loves Nigeria. O fe ran Nigeria. Isn't it? Bene abi be ko. If you are current. Si o ba je en to mo gbogbo to nsele lowo lowo. You are conversant with what is happening all over the world. Ti o ba mo nipa gbogbo to nsele ni gbogbo agbaye. You will know that there is no doubt God loves this country. Wa mo daji pe lai siye meji ni toto Olorun fe ran orile ede yi. So many countries in the world. Ni opolopo awon orile ede ni gbogbo agbaye. Lot of troubles. Opolopo wahala. Just as God always remind me. Gege bi Olorun se ma ran mi leti. Say my son. Pe omo mi. I have told you. Mo ti so fun o. This is it. End time. Ipe akoko ikeyin ni awa yi igba ikeyin. And that there is no peace for the world anymore. Wi pe ko si alafia fun gbogbo aye mo. And therefore, nitori eyi, when we look around, nigba ti a ba wo tun sa wo si, we know that surely God loves Nigeria. A mo daju wi pe nitoto o Olorun feran orilede Nigeria. Recently, laipe yi, we have been hearing of earthquake, land tremor, and so on and so forth. A n gbọ nipa imile ati opolopo ijamba. Earthquake, land tremor all over the world. A n gbọ kakiri ni gbogbo agbaye pe imile irule n sele. Isn't it? Including Africa. Papa gan ni o tun sele ni Africa wa yi. Sometimes ago. Abi igba kan seyin. Around last year or so. Bi ani odun to koja. Likewise, the upper year. Ati bakan na bi odun meji si akoko ti a wa yi. God told me. Olorun so fun mi. That I should tell the nation. Wi pe ki n so fun orile ede yi. To pray against earthquake. Wi pe ki won gbadura lodi si irule. Likewise last year. Ati ni odun ti o koja gan. And
If not for his grace, it could have happened in Nigeria. And it could have been very, very devastating. Though he didn't tell me specifically where it will happen. When I went for telecast program and radio program to alert the nation concerning this, they were asking me, the journalists were asking me, which part of the country do you want it to happen? Which is it? Which part of the country do you want it to happen? Nigba ti mo lo si ori amohunmaroworan ati ori radio ati mo salaye fun won pe o bayi bayi ni olorun so pe im ta ba gbadura lobi si imile irule yo sele o won wa bere lowo mi awon niro iwe iroyin wa bere pe ejo ni ilu boni o ma ti sele ni ipinle ebo lo ti fe sele ipinle ebo lati fe ko sele. Is it in this what is to happen or in the north or in the west or south south is it where? If it happen, no, everybody will be affected. And therefore, will really appreciate him for averting this serious natural disaster. Is it because of our righteousness? Is it because of our good works? Is it even because of our prayers or righteousness? Certainly no. But for his mercy. And that is why we always cry unto God for mercy. Because many times God would complain to me. Olorun a ma ba mi soro. Say, wi pe my son, omo mi, the sin of Nigeria is worse than that of Sodom and Gomorrah. Wi pe ese Nigeria o buru ti ju ti Sodom ati Gomorrah lo. And therefore, nitori eyi, we have no right to pray the prayer of righteousness. Nitori eyi a o ni eto lati ma gbadura ododo. Pardon? Yes. Bene. But just say, Lord, pe ka ko ma so ko Oluwa, just your mercy. Anu re nikan la n bere fun. And I will confirm this in the scripture. Ma si fi ese le mule ninu iwe mimo. Let's open our Bible to Psalm 130 clearly because we want to pray. Open your Bible with me to Psalm 130. Orin Dafidi, 130. Psalm 130. Orin Dafidi, O kon eta ti odo. Out of the depths have I cried unto thee, O Lord. Lord, hear my voice. Let thy ears be attentive to the voice of my supplications. If thou, Lord, should mark iniquities, O Lord, who shall stand? But there is forgiveness with thee, that thou mayest be feared. Verse 5. I wait for the Lord, my soul dwells wait, and in his word do I hope. My soul waited for the Lord more than they that watch for the morning. I say more than they that watch for the morning. Let Nigeria hope, let Israel hope for the Lord. Let Israel hope in the Lord, for with the Lord there is mercy, and with him is plenteous redemption. Verse 8, which is the last verse. And he shall redeem Israel from all his iniquities, and he shall redeem Nigeria from all his iniquities. Amen. Say amen to that. Amen. Lati nu ibu wa ni emi ke pe o Oluwa
Oluwa gbohun mi je ki eti re ki o tati sile si ohun ebe mi Oluwa ibase pe ki iwo ko ma ibase pe ki iwo ki o sami ese Oluwa ta ni ibaduro nitori idariji wa lodo re ki a le ma beru re emi duro de Oluwa okan mi duro ati ninu oro re ni emi se ireti okan mi duro de Oluwa ju awon tin sona owuro lo ani ju awon tin sona owuro lo Israeli iwo ni ireti ni si Oluwa nitori pe lodo Oluwa ni anu wa ati lodo re ni opolopo idande wa Nigeria iwo ni ireti ni si Oluwa nitori pe lodo Oluwa ni anu wa ati lodo re ni opolopo idande wa ohun o si da Israeli nide kuro ninu ese re gbogbo. Amen. Amen. Wait upon the Lord. Duro de Oluwa. That is the theme of the word of exhortation for this morning service. Akori fun oro igbaniniyanju ti owuro yi leleyi. Wait upon the Lord. Duro de Oluwa. On Tuesday. Ni ojo isegun. Tuesday morning. Laaro. During the workers' prayer. Nigba ti awon ise ngbadura won. I was led that we need to pray and intercede for Nigeria specifically. Ato mi a si dari mi lati gbadura fun Nigeria. Thank God for the workers, they pray aggressively. A dupe lowo Olorun fun awon ise tori pe won gbadura takun takun. I know that the Lord touched their heart to be zealous for this country, that is the zeal of the Lord consumed them concerning Nigeria. Mo dupe lowo Olorun pe itara Nigeria o je won run. They pray aggressively. Won gbadura titara titara. With all fervency. Pelu gbogbo iduro sisin. With all I see. Pelu gbogbo kan asi gbogbo itara won. And God hearkened to our voice. Olorun si teti gbo ohun ebe wa. After the prayer. Leyin adura yi. God touched the heart of one of our children. Oh Lord, for what kan ikan lara awon mo wa. A very young child. Oh ma kekere ni. He said. O wa wi pe. Praise the Lord. Hallelujah. Oni eyin Oluwa o. She told us what God told her concerning Nigeria. O wa so fun wa ohun ti Olorun so fun to ba so nipa Nigeria. And concerning the prayer. Ati nipa adura ti awon ise gba. And to crown it or to confirm it. Lati fi ese le imule. She said. O wi pe. God told me. Pe Olorun so fun ohun pe o. That you should read that Psalm 130. Wi pe ki a ka orin Dafidi ele ti ayeje katan yi. And use that passage to pray for Nigeria again throughout this month. Wi pe ki a ma lo ese adura yi lati gbadura fun Nigeria ni gbogbo osu yi. I'm going through that passage. Ti e ba si ye abala ese oro Olorun yi wo. Is it relevant? Nje o ni se bi. Pardon? If God should if God should revenge against Nigeria concerning our sin, what would it happen? Ti Olorun ba fe kesan ohun gbogbo ti a nse Nigeria, ki le ro ko ma sele. I can't hear you. There is bloodshed every day in Nigeria. Every blessed day, probably every minute. If I'm not exaggerating. Ojojumo ni won ta je sile ni wakati gan. Isoro asodun. What about kidnapping? E je ka wo awon to n gbe omo. What about ritual killers? What have you awon agbe nipa higher killers and so on and so forth. Awon ti won be lowo lati lo payan ti be lo. It's terrible. If God should repay us concerning this. Ti Olorun ba fe to ba fe san wa lesson gbogbo to sele yi. I don't think Nigeria will exist again. Mi o ro pe Nigeria gan le wa mo. But sugbon if God should begin to mark sin. Ti Olorun ba fe ma sami ese. No of all will remain. Ko seni to le duro. It will affect everyone. What about even be the ministers?
Ẹjẹ́ ká wò ó, àwọn ìránṣẹ́ Ọlọ́run gan kọ́. I'm sorry to say that, and I'm not sorry. Even whatever, everything, money, God said we should do this, we should do that, we should bring this, bring that. When God had not spoken, A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹ mówó wá, Olúwa ní ká ṣe léyìí, Olúwa ní ẹ mú eléyìí wá, nígbà tí Ọlọ́run gan ò tiẹ̀ wá sọ̀rọ̀ rárá. Even our own sin is even worse. Ẹ̀ṣẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run gan ló tiẹ̀ wá burú jù. Why? Kí nìdí? Because we know the truth and we do what? A mọ òtítọ́ ṣùgbọ́n a kùnà láti sọ. Even when robbers who want to rob come to the house, what happen? If you have 100,000 this up here, if you have this, and arm robbers say, that's good, his money they want, okay, I know how to recover. Nígbà tí àwọn adigunjalè gan bá wá sí ilé ìjọsìn tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run pé ó yá a nílò 100,000 naira, ó yá àwọn òpó òkè owó lẹ́tẹ̀ nílò ń bí, wọ́n á sì fọwọ́ pọ àpò wọn gbé sílẹ̀. God forgive us. Kí Ọlọ́run kí ó dáríjì wá. I say God forgive us. Amen. Our God is a God of redemption. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìràpadà. He has power to forgive. Ó ní agbára láti dáríji ni. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. If you are not forgiving now, what will happen? Tí Ọlọ́run ò bá dáríji wá, kí ni yóò ṣẹlẹ̀? The worst earthquake will take place in Nigeria, the worst earthquake. Ìmìlẹ̀ tí ó burú jù lọ orílẹ̀-èdè Nàìjíríà ni ìbá ti ṣẹlẹ̀. The worst disaster will take place in Nigeria. Àwọn ìṣẹ̀lẹ̀ tó burú jáì ìbá ti máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. But for his mercy. And therefore this morning. Nítorí ìdí èyí láàárọ̀ yìí. We will appreciate him for this. A fi ìmoore wa hàn fún eléyìí. For having mercy on me. Wípé ó ń ṣàánú fún mi. As an individual. Gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan. As a family. Gẹ́gẹ́ bí ìdílé. As this gathering is concerned. Àti pé bí ìpéjọpọ̀ yìí gan tí ó kú wà. Likewise, Nigeria as a nation. Àti Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run fi àánú wọn. And the Lord God is showing us mercy. Pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tá a mú lóòótọ́ a mú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtolórí àtọmọ ẹ̀yìn àti pásítọ̀ àti gbogbo ẹ̀ kíní oríṣiríṣi kan síbẹ̀síbẹ̀ a ò ṣe a mú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nímú mi ṣùgbọ́n kò ṣe kí ni kò sọ fún wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa. Kò sọ fún gẹ́gẹ́ bí àìṣedédé wa. Ọlọ́run aláàánú ni àbí kò láàánú. Our God is a merciful God. He has not repaid us according to our sin. We are swallowing sin as if we are drinking water. But still, the Lord God is showing us mercy. And when you get back home. Nígbà tí a bá wá padà délé. Go to that passage of scripture again. Padà lọ sí ẹsẹ̀ Bíbélì yìí. Read. Kà á. And you allow the spirit of God to interpret it to you. Fàyè gba ẹ̀mí mọ́ Ọlọ́run láti túmọ̀ ẹsẹ̀ Bíbélì yìí fún ọ dáadáa. And you will discover that it's very much relevant to you as an individual, likewise your family, and as well as Nigeria is concerned. Wà wá rí pé ó ní ṣe fún ọ gẹ́gẹ́ bí ẹyẹ nìkọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí ìdílé rẹ, àti pàápàá jùlọ ó ní ṣe sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Let's rise on our feet. Ẹ jẹ́ kí a wá dìde dúró lórí ẹsẹ̀ wa. Let's thank God. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. For having mercy on us. Bí kò ń ṣàánú fún wa. He has not dealt with us according to our sin. Kò ṣe fún wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa. No rewarded us according to our iniquity. Tàbí kò sọ fún wa gẹ́gẹ́ bí àìṣedédé wa. Let's appreciate him for this. Ẹ jẹ́ ká fi ìmoore wa hàn sí Ọlọ́run. He always prove himself as a God that God forgives sin. Torí pé ó jẹ́ Ọlọ́run tí ń dáríjì. He has the power to forgiveness. Ó ní agbára ìdáríjì lọ́wọ́. Let's appreciate. Ẹ jẹ́ ká fi ìmoore wa hàn sí Ọlọ́run pé yìí. I can't hear you. Let's appreciate. Mi ò gbóhùn rẹ o. Ọ̀rẹ́kẹ̀sáyẹ̀rẹ́kọ̀sọ́kọ̀bẹ̀sídà. Let's appreciate. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmọ̀lẹ̀ wa hàn sí. Ọ̀rẹ́kẹ̀sáyẹ̀rẹ́kọ̀sọ́kọ̀bẹ̀sídà. I can't hear you praying. Oh, mi ò gbóhùn àdúrà rẹ o. Raise up your voice unto the Lord and cry unto him. Gbé ohùn rẹ sókè kí o sì ké pé. Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́kẹ̀sáyẹ̀rẹ́kọ̀sọ́kọ̀bẹ̀sídà. Bẹ́ẹ̀ni. Wàhá. Bẹ́ẹ̀ni.
Yes. Benny. Thank you, Jesus. Yes, Oshé. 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 Orca Sairi Kasuko Bosida. La Horca Sairi Kusuko Bosida. Ereke Purica Siri Kusuko Bosida. Orca Sairi Kusuko Bosida. Orca Sairi Kusuko Bosida. Ereke Purica Sairi Kusuko Bosida. La Horca Sairi Kusuko Bosida. Orca Sairi Kusuko Bosida. Ereke Purica Sairi Kusuko Bosida. Ereke Purica Sairi Kusuko Bosida. Orca Sairi Kusuko Bosida. Ereke Purica Sairi Kusuko Bosida. Ereke puri kasiko su. Ereke puri kasida. Ereke puri kasiko su. Oh, pakai ereke si. La kori katai kusuko. Jesus name we pray. Amen. Now I want to pray. Bye, affect badura. I just want to say this to encourage us. Mo fe so eleyi lati ru wa soke. Because some people say praying for Nigeria is prayer for Nigeria is irrelevant. I've come from to here for personal need. Why pray for Nigeria? I'm not Buhari now. I don't live in Asoro. Don't say that. Hello me. I'm a wipe o kori adura Nigeria. Gege bi nkan to ni se pelu e. I'm a pe a se emi je Buhari ni. Ki lo kan mi pelu adura Nigeria. Pray the Lord. Hallelujah. After that Tuesday prayer. Lẹ́yìn ìpàdé ọjọ́ Tuesday yìí. Later another young child. Ìkan nínú ọmọ tó tún kéré. She told me. Ó sọ fún mi. Say this is what I saw. Ó ní ohun tí mo rí leléyìí. Do I didn't join you. Lóòótọ́ mi ò darapọ̀ pẹ̀lú inú àdúrà yìí. But I was listening when the prayer was going on and I joined you praying. Ó ní mò ń tẹ́tí gbọ́ àwọn àdúrà tí ẹ̀ ń pé èmi náà ń bí tí mo wà mò ń tẹ̀lé yín láti máa gbà á. She said when the prayer was going on. Ó ní gẹ́rẹ́ nígbà tí àdúrà yìí ń lọ lọ́wọ́. Say they brought Nigeria to our presence. Ó ní wọ́n wá gbé Nigeria síwájú wa níbi tá a ti gbàdúrà. And he saw a lot of demons. Ó ní òun wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí àìmọ́. Afflicting Nigeria. Eléyìí tí ó ń ni Nigeria lára. Then he saw a lot of angels. Pé òun tún wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì. Descended from heaven. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ láti ọ̀run wá. And they surrendered Nigeria. Wọ́n wá yí Nigeria po. And they started to fight those demons. Wọ́n wá bẹ̀rẹ̀ sí jíjà kadì pẹ̀lú àwọn ẹ̀mí àìmọ́ wọ̀nyí. He said somebody just stand. Ó ní ẹnìkan wá dúró. Very tall. Ó ló gangan. And frown his face. Ó wá kojú ko. Say he wasn't happy. Pé inú ọ̀run rárá. It's like he said where did they want to deliver these people. Pé wá dàbí ìgbà tó ń sọ pé nínú ìbéjẹ kojú ko pé ṣé tó fẹ́ fi tó àwọn ìwọ̀nyí sílẹ̀. But yet. Síbẹ̀. The angels of God resisted. Àwọn angẹ́lì Ọlọ́run wọ́n tẹ̀síwájú. And they surrounded Nigeria. Wọ́n yí Nigeria po. What does that mean? Kí leléyìí túbọ̀ sí. Which means. Ó túmọ̀ sí pé. God loves Nigeria, isn't it? Ọlọ́run fẹ́ràn Nigeria. And that as we keep on crying unto him. Pé bí a ṣe ń tẹ̀síwájú láti máa ké pe Ọlọ́run. Keep on praying, interceding. Bí a ṣe ń ṣìpẹ̀ tí a ń gbàdúrà fún Nàìjíríà. What happened? Kí ló ń ṣẹlẹ̀? That God will surely deliver Nigeria. Bí Gòtì di dandan, Ọlọ́run yóò dá Nàìjíríà ń dè. Do you believe?
njo gbagbo bi. And when God promised to deliver Nigeria, nigba ti Olorun ba seleri lati tun Nigeria sile, who does he promise to deliver? Ta le na ti Olorun seleri lati tun sile, we as people was, and therefore nitori eyi don't say the Lord bayi ni Oluwa wi. My people, eyin eniyan mi, if you can cry unto me, ti e ba le ke pe mi, I will deliver this nation. Emi oda Nigeria nde. But if you don't pray, ṣugbọn ti e ba ko lati gbadura, Nigeria may become a Muslim country. Nigeria wa le di orile ede awon muslimi. Serophos, bẹẹni Oluwa wi o, peace be unto you. Alaafia ni fun yin. You get the message. Ṣe ọ̀rọ̀ náà ye wa bi. Kile ti fẹ ki Oluwa ko so. What do you expect God to say again? Ṣé ká gbà bẹ́ẹ̀? Should we accept it like that? Ká máa gbàdúrà wa lọ. And we should keep on praying our prayer. Sọ mi di ńlá. Lord, enlarge my call. Make me the greatest. I want mo fẹ di ẹ tó ní di lọ. Make me the richest. Mo fẹ di ọlọ́rọ̀ jùlọ. Nínú kini. In what among. You get the message. Ṣé ọ̀rọ̀ náà ye wa bi. For security reasons. Torí ààbò. I don't want to elaborate on this. Mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. From what I myself have known. Láti inú ohun tí èmi gan fúnra mi ti mọ̀ ni. And therefore. Nítorí èyí. We want to pray. A fẹ́ gbàdúrà. Say Lord. Pé Olúwa. Have mercy on Nigeria. Ṣàánú fún wa, ṣàánú fún Nigeria. Have mercy on Nigeria. Olúwa ṣàánú fún Nigeria. Deliver Nigeria. Olúwa gba Nigeria lá. Deliver Nigeria. Gba Nigeria sílẹ̀. Iyọ̀ mercy. Ìgbàanú rẹ̀ Olúwa. Deliver Nigeria. Have mercy on us. Deliver Nigeria. Have mercy on us. Have mercy. Haraka paraka sida erekepa haraka paraka paraka sida ba erekepa ubaka ba sida ba erekepo reka ba sida ba erekepo reka sida ba erekepurika sairika pairika la kurika erekepurika sirika sida ba erekepurika sirika ba erekepurika sirika sida erekepurika sida ba la kurika taraka bu erekepurika sa La Korika Tarekam. Yereke Pairikaba La Kuba. Korika Porika Sarika Sidaba. La Korika Sedaba. La Korika Pa. Yereke Purika Sirika Sidaba. Korika. Jesus name we pray. Open your eyes. La oju re.
is the hand of redemption. Ọwọ́ ìràpadà ni ẹ̀wọ̀ yìí. The Lord has set many people free. Ọlọ́run ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀. He has delivered many people. Ó ti dá ọ̀pọ̀lọpọ̀ dìde. As we cry unto God over Nigeria. Ó sì ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa nípa Nigeria. God has had mercy on many people. Ọlọ́run ti ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. He has set many people free. Ó ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀. Ó pa káyiri kasáyiri kàtàràbà sídàbà. Amen. Amen. As I will go hiding now. Bí máa ṣe lọ fara pa mọ́ báyìí. You know that God has touched you in one area or the other. O mọ̀ dájú pé Ọlọ́run ti fọwọ́ kàn ní ọ̀nà kan tàbí ẹ̀kejì. You know it quite all right. O mọ̀ ó dán lójú. Because he has told me. Torí pé ó sọ fún mi. He has touched many lives. Bí pé o ti fọwọ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn èèyàn. And for your own good, no hiding. Nítorí tiẹ̀. And just rush to the front now. Tí Ọlọ́run bá ti fọwọ́ tún ayé rẹ, bí mo ṣe lọ láti farapamọ́, wá síwájú. Amen. Amen. Please, no manipulation, no manipulation. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, kí o má ṣe sí àyíníkì rárá. Nobody is forcing anybody to come forward. Kò sí ẹnikẹ́ni tó fi pa mọ́ ẹnikẹ́ni láti wá síwájú. Please, don't tell lies. Ẹ má sì ṣe parọ́, mo rọ̀ yín. Only those people that knows that God has touched their life in one area or the other. Àwọn tí wọ́n mọ̀ wípé nítòótọ́ Ọlọ́run ti fọwọ́ tún ayé wọn ní ọ̀nà kan tàbí èkejì. And as you are there. Bí o ti ṣe wà níbí. Those that come forward. Àwọn tó wà wájú yìí. Raise up your two hands. Gbé ọwọ́ rẹ méjì sókè. Because something will happen right now. Nítorí pé ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Now, place those hands on your head. Gbé àwọn ọwọ́ wọ̀nyí sí orí rẹ. Bẹ́ẹ̀ni. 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 Opa korika sairi katuba. Eleke puri. Great deliverance is taking place right now. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni o. Opa. Amen. Amen. Opa. Open your eyes. Ẹlà ojú yín. Ra kori ka pari ka siri ka puri ka sidaba. Ereke puri ka sairi ka siri ka puri.
Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Yes. Yes. Benny. Yes. Benny. Aha. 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 Aha. Benny. Aha. Amen. Amen. Look at my. Ewo wo mi. Oh. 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 Aha. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. What? Amen. Work. Open your eyes. Hello, Juni. On the first of this, on the first of next month. Ojo akoko osu kewa timbo osu timbo yi. The Lord is saying. Oluwa wipe. We should pray. Pe ki agbadura. And fast for Nigeria. Ki agbadura ki asi gba awe fun orilede Nigeria. Because of what the devil want to do. Nitori ohun ti satani n pete koro lati se. We should do what? Ki agba awe. Should pray and fast for Nigeria. Ki agbadura ki asi gba awe. And cry for mercy. Ki asi ke pe Olorun fun anu. And claim this passage of scripture that I've just read. Ki asi gba oro Olorun nibi ti a ka yi ki agba mu. Which is Psalm 130. Iwo orin Dafidi okan eta ti ojo. We should cry unto him for mercy. Ke ki a pe ke Olorun fun anu. O pa kaire ko soko bo sida har ka sida ba. For those that are ready. For those that are ready. Fun awon ti won se tan. There are God has brought special mantles for them. Olorun ti ko aso agbara wa fun won. Special mantles for them. Akunse aso agbara. And look here. Yes. Aha. Yes, yes, yes. Yes, yes. Yes, yes. Benny. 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 Yes, yes. Urka tire katurka burka sidam. Rakoreka tire kutuko bisidem. Rakoreka tire kutuko bisidem. Rakoreka tire kutuko bisidem. Ereke kurika tire kutuko. Orka tire kutuko bisidem. Rakoreka tire kutuko. Orka taba. Amen. Amen.
Open your eyes. Hello, Junior. You are lifted. It's okay. Whatever you could not even begin to do right now. Anything at all. Anything you could not even begin to do right now. Oh yes. He has delivered your prayers. He has saved the captives free. Oh yes. Benny. He has saved the Lord and has well healed the sick. Yes. Something is coming out of some people's life right now. Some things are coming out of some people's life right now. Great deliverance is taking place. Great deliverance. Thank you, Jesus. He's telling me there's an important message for us. Oh, so for me, there's an important message for us. I don't know the message yet. But he's saying, keep on saying it. There's a message for us. As this gathering is concerned. Open your eyes. Thank you, Jesus. Hallelujah. Adele ayo. Ide waja. Our bandage is broken. Thank you, Jesus. You have sang it already, and that is exactly what I've done today. What I have done in your midst this morning, I've broken the shackles, I've broken
the chains of bondage, chains of barrenness, chains of sickness, chains of joblessness. I've done it in your life today. Just believe. Once you believe, you will see the manifestation. Once you believe, you will see the manifestation. And when you see the manifestation, come forth and tell. Tell others what I have done in your life so that I can do more. This morning, you are delivered. You are set free. You are healed. You are blessed. All this I've done out of my mercy. Not because you are holier than others. Not because you have prayed better. No. But I've done all this because you asked for mercy. And out of my mercy, I've done them. And it shall be permanent. Amen. Concerning this nation, continue to pray. Continue to pray for Nigeria. The more you pray, the more I will answer. And the more my mercy will be upon this nation. I instructed my servant to tell you to come next month, the first day of next month, because I still have more to do in your life, in your family, in your businesses. Come and I will meet you. Come, I will visit you. This time around, authority of ease I have given unto my servant. He will just speak the word to your life, to your circumstances, and you will see the manifestation. All you need to do is believe. Once you believe, it shall be done. And today it is done. Today it is done. Just continue to praise me, continue to bless me, continue to worship me, and all what I've done today shall be permanent in your life. Amen. Thus says the Lord of hosts, peace be unto you. Amen. Thank you, Jesus. Yes, sir. Thank you, Jesus. Amen. Amen. If you believe that it is the word of God, and it has come to pass in your life, in your family, in your ministry, in every facet of your life, begin to bless him. Let's appreciate it. Jesus' name we pray. Amen. That's okay, dear. Be on our feet and begin to worship him for what he has done. Because you are not going home the same. The Lord has touched me and I believe he has touched you too. Give him worship. It's worthy to be praised. He's the King of kings and the Lord of lords. Come and give him worship. Oh, it's worthy of our praises. Oh, you let it go, you are. Yes, can't tell you worthy. Oh, yes, shown on his mercy. Oh, if you are not give him worship. Funisi. Oh, thank you, Jesus. Jesus, worship. Kalima sinda lebo sende lebo. Ima sika palero sende kapos. Cambio, Rocío.
Thank you, Jesus. We give you glory, we give you adoration. Hallelujah. Because you are God. Thank you, Lord. And you remain God. Oh, yes, Lord. I don't know how it passed away, but your word remains the same. Oh, yes, Lord. We thank you for what you have done this morning. Thank you, Jesus. We thank you for what you have done, who have delivered. Thank you, Jesus. For you are set free. Thank you, Jesus. We give you worship. Hallelujah. We give you adoration. Hallelujah. For the people you have touched this morning, for your word has come. We say thank you, Lord. Thank you, Jesus. We say thank you, Father. Thank you, Lord. Thank you, Holy Spirit. Thank you, Jesus. Lord, we pray that all the blessings we have received shall be permanent. Amen. In the name of Jesus. Amen. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Jesus. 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 Thank you, Lord. Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Jesus. Amen. Amen. Clap for Jesus.